mama jẹ́ ń gbádé lórí ṣẹ́rù nídìílé bàbá mi. tó bá ṣayẹyẹ nídìílé bàbá. Obe, Adex, Baba. It's the best on the beat. Oluwa sweet, I no go lie. It's too the sweet to get the flavor. And my name is change, it can't be favor. And I love a flavor number there. Oluwa sweet, I no go lie, yo. My life you call me testimony. And I know they chop for heavy money. Brother and sister, follow me go. Our name travel everywhere. We don't fly private jet, yo. We don't spend the heavy money, we don't spend the heavy naira. We don't spend the heavy dollar. Yeah. For everything you do for me, I say thank you, Papa. For your mercy and grace, I say no, it's not cheap. Papa, where the boss bread, where they make sense, all the way where they love me, yo. So they love me. I go to praise your name, oh, Hallelujah, hallelujah. I go to praise your name, oh, I say you sweet, I don't go lie. You too the sweet to get the flavor. And my name will change, it can't be favor. I don't the chop with heavy money. Everything where I be today, oh, Baba now you. Everything where I get today, Baba now you. You too they bless me. Ojo Aje. Ọ̀wọ́nrín ọmọ Ṣẹ́giraje ìwòrìwò ọmọ Làpólà sọ̀rọ̀. Hallelujah, hallelujah. I will praise your name, oh, I will praise your name, oh, hallelujah. I will praise your name, oh, praise your name, oh, I will praise. Ìbàrẹ̀ Olódùmarè ọba jíkí. Ọba àjíkẹ́. Aládélá oníbọ̀rẹ̀ ọba onímájẹ̀mú. Olúwa nífẹ̀ẹ́ mi. Ìbú ńlá tó la gbogbo igbó ayé já. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà bàbá mi Aláàfin àjọbọ. Ọba ti fagi pápá ìyànẹ pápá jókòrí kò jó iṣẹ́ ọwọ́ ẹ̀ àjùlọ rẹ ní Elédùmarè. Àṣebákọ́dá ọba ṣẹ̀dáyé. Mo ṣe bá gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá ọba jójú mi ṣe. Jẹ́ kí àánú rẹ̀ sògo lórí ayé. Mo ṣe bá àwọn tó ti sọ kó tó di pé mo sọ, mo ṣe bá àwọn tó ti tẹ̀ kó tó di wípé mo tẹ̀. Màmá kọ́. Ìbàrẹ̀ Aláàfin àjọbọ. Sògo lórí ayé.
òní lọ́jọ́ ajé ọjọ́ ajé ọjọ́ ajé ọjọ́ tó lọ́run yà sọ́tọ̀ jù. Èmi ọmọ yín náà ni orúkọ mi ò yí padà orúkọ mi ni Olúbísí ọmọ bíbí Akínlóye Ìkòyí ẹ̀sọ́ ọmọ asọ̀tún sòsì mọ́ babì kan jẹ́ àwọ̀nà tarí ẹ̀rìn òmòjé. ìyanu gbà ó lọ́dọ̀ rẹ Olúwa. àánú rẹ ni mo fẹ́ Olúwa. àwíjàre màmá kọ́. ọjọ́ ajé ọjọ́ ajé. àánú rẹ ṣògo lórí ayé mi. àwọn rí ọmọ ṣẹ́girajẹ́ ìwòrìwọ́ ọmọ làpólà sọ̀rọ̀ ọmọ lagisọlá. túnni lára ajéjọ́ jẹ́ ní ẹ lọ́wọ́ o. ògo láti tú. jẹ́ kémi náà rí ẹ mú sohun rere. àánú rẹ ni mo báwo ni lọ́dọ̀ tiẹ̀. Olúwa. àwíjàre ṣe báwọn àgbà bọ̀ wọ́n ní àpèmọ́ra ẹni là á pe tèmi dire. àánú rẹ ṣògo lórí ayé mi. àkókò fẹnusọ tiẹ̀ ó donílé ìwọ náà fẹnusọ tiẹ̀ kò lè dọlọ́lá o. èmi fẹnusọ tèmi lónìí o. ajéjọ́ fi lé mi ṣe bùgbé. àánú gbé mi dìde o kí n ga jù báyé ṣe lérò lọ. mo fẹ́ kó mọ̀ yìí pé tájé bá gbé ọ̀gá tó bá sọ ẹ́ di ẹni ńlá. àánú yọjú. ara yá kọrin tuntun sí ẹ láwùjọ. wọ́n kọrin tuntun kì ẹ́. mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ dájúdájú. àmọ́ tó o bá ṣaláìní pẹ́rẹ́. ẹnìyàn á dẹni yẹbutu láwùjọ. tó bá tilẹ̀ níyì tẹ́lẹ̀ wọn ò ní wọ̀ láṣọ àpọ́nlé nítorí pé kò lówó lọ́wọ́. ìlọ́ba àánú ajé ló ń jẹ́ bẹ́ẹ̀. láyàbá àánú rẹ̀ gbé mi ga o kó sọ mí dọ̀ba nírọ̀ mi bàbá. ràn mí lọ́wọ́ bàbá ràn mí lọ́wọ́ ràn mí lọ́wọ́. tájé bá ń sọ̀rọ̀ láwùjọ. ó bójú mi sọ ta ló lè sọ pé kó dákẹ́. ọlọ́run ayọ̀ láì ṣàjẹ́ níbẹ̀. òwe máa yẹ. ibẹ̀ ò kí dùn. ràn mí lọ́wọ́. àmọ́ àwùjọ tí ajé bá wà. ẹ má jẹ́ kí n tàn yín jẹ ibẹ̀ máa ń sọ kútú wọ̀wọ̀. ó bójú mi sókè sí ọ ìwọ lọ́lọ́run ayọ̀ ràn mí lọ́wọ́ òwe máa yẹ. Jehovah Jireh olùpèsè pèsè fún mi. Jehovah Jireh olùpèsè pèsè fún mi. Àti jẹ àti mu, àti ná àti lò, àti jẹ àti mu. ẹ ṣé jàre ìyá mi Hajiya Lukman Ahmed aláṣẹ àti olùdarí Káyà rédíò TV. Jehovah Jireh olùpèsè. wọ́n láwọn náà fẹnu sọ ti tàwọn nítorí wípé àkókò fẹnu sọ ti ẹ̀ ó donílé. Àti jẹ àti mu. ajéjẹ ní ẹ lọ́wọ́ jẹ ní ẹ lọ́wọ́. Àti jẹ́ rí ẹ mú so rere jẹ́ rí ẹ mú sọlá. àti gbàgbọ́ká. ẹnu àpò mi jẹ́ kó máa dọ̀tí fowó. má jẹ́ dání yẹpẹrẹ láwùjọ. jẹ́ káráyé fomi rere jẹ́ kí wọ́n fomi rere fẹ́mi náà mú. Nígbà yẹyẹ o. Jehovah Jireh dákun sọ ẹkún mi dẹ̀rí o. Àtúndì ìgbà dákun wá sẹ́kún mi ayẹyẹ o. má jẹ́ kí n tún ẹ jẹ tọ́lọ́run bá yí orúkọ ẹ padà tó lówó lọ́wọ́ tó lọ́lá tó ń gun mọ́tò tó ṣe wípé ní tẹ́síkà tó ń gùn. Àtúndì ìgbà wá. ìgbà yẹn ló máa mọ̀ wípé àwọn tó ti gbàgbé ẹ̀ wọ́n á rántí ẹ̀. àwọn tí ò rántí ẹ̀ nígbà tówó wà lọ́wọ́ ẹ̀ nígbà tó ò lówó lọ́wọ́ tó ò rí jẹ tó ò rí mu tó ń sun abẹ́ kọ́tà. Ọmọ fàdúrà pọ̀ mi. ìgbà tó ń sun abẹ́ bíríìjì káàkiri tí wọ́n rí ẹ̀. Ọ̀nà ara sí. má jẹ́ kí n tàn ẹ́ mọ́mẹ́ǹtì tó bá di wípé o bá lówó lọ́wọ́ wọ́n á wá ẹ̀ kàn. Fàdúrà pọ̀ mi lé. Ẹ̀mí mi máa dá. ìgbà yẹn náà máa sọ wípé ẹbí wa sì ni o. wàláì mo bá tan ọmọ àbúrò bàbá mi ni. mọ̀mọ́ ẹ̀ ọmọ àbúrò ìyá mi ni. àmọ́ gbà tó ń tòṣì káàkiri wọn rí ẹ. iṣẹ́ ajé ni ajé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ilé ẹ̀mí. òun náà fi máa ń pè náà fi máa ń sọ wípé ajé jọ fi lé mi ṣe bùgbé. jẹ́ ní ẹ lọ́wọ́ jẹ́ rí ẹ mú so rere jẹ́ kí n rí ẹ mú lọ́gbà. Akiri sore lọ́lọ́run, asore kiri lọ́lọ́run, bẹ́sẹ̀ rìn kiri sóore, ẹ má ṣe gbàgbé mi Olúwa. Ọlọ́run má gbà
parí wà dá lọ́lá wà ṣe lógo wà sọ titun fún wọ́n gbàgbé mi náà. ojú ìtẹ́nu mo dúró. nínú àwọn tó o ti sọ wípé wọ́n aráyé jẹjẹ wọ́n arájé mu wọ́n arájé mu lò wọ́n arájé mu lò gbà wọ́n arájé mu so rere ẹlẹ́dàá wọ́n gbàgbé mi náà o. akiri sore lọ́lọ́run asore kiri lọ́lọ́run fẹsẹ̀ rìn kiri sóore ẹ má ṣe gbàgbé mi Olúwa. àbórí kan àánú rẹ ni mo fẹ́ látẹnu brọjú ẹ̀ ládémọ́lá àkókò fẹnu sọ tiẹ̀ òun náà ti fẹnu sọ tiẹ̀. tọ́lọ́run bá dá ẹ lọ́lá tó ṣe ẹ́ lólówó ayé á mọ̀ ẹ́. ṣe ọ̀fẹ́ jùlọ. ìgbà yẹn ni wọ́n náà máa ṣakọ lójú títì wà á dẹni tó ń fọ́n bàtà sáwọn èèyàn lára. nítorí ìgbéraga wá pọ̀ rẹpẹtẹ. lọ́lá wà á jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé yes Ọlọ́run ti gbàdúrà ẹ̀. wọn ẹ̀ ló wà o. aláwọ̀ ẹjọ́ mọ́ wàá fi ìgbéraga kún. ọ̀rọ̀ gbogbo àṣẹ àtọ̀dọ̀ rẹ ni. nítorí pé tó o bá lajẹ́ nílòkulò ayé mi ṣe yanu lójú. ajé á tún lọ tẹ̀dọ̀ síbòmí. ayé mi kò. nítorí wípé o ò lò bó ṣe yẹ kó o lò ó. Jèhófà ọba tí kò gbójúlé. ọba gbani ńlá ni. Bàbá Jèhófà ọba tí kò gbójúlé. ọba mi tún gbàgbà lágbà lọ́wọ́ alágbà nígbà lágbà láti gbàgbọ́ lọ́wọ́ alágbà ní bàbá ayọ̀nilẹ́nu. ọ̀nìgbà ni tí ayé ń sáyà o. Bàbá Jèhófà ọba tí kò gbójúlé. gbà mí lágbà tán mo bẹ̀rẹ̀. Bàbá Jèhófà ọba tí kò gbójúlé. ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Bàbá Jèhófà ọba tí kò gbójúlé. ẹ̀mí àwọn. mo fẹ́ bí sẹ́sọ́ nítorí wípé òun wájé. Jèhófà ọba. mo gbàgbé ara ẹ̀ láwùjọ nítorí wípé òun wọ́rọ̀. Bàbá Jèhófà ọba tí kò gbójúlé. gbà mí lágbà tán bàbá. ọjọ́ ajé ọjọ́ ajé Ọba orí ètò ọjọ́ ajé la wà. ìgbà mi wọ̀ gbogbo ojúlé o. Jèhófà ọba tí kò gbójúlé. gbanigbani tí ayé ń sáyà o. nígbà tó wọ́ wálẹ̀ díẹ̀ nílùú Ghana gbogbo inú everybody ń dùn ni. já ìgbà tí dọ́là náà tún wálẹ̀ ó dàbí ìgbà tó ṣe wípé yóò parẹ́. nítorí wípé àwọn tó ti ṣẹ́ dọ́là sọ́wọ́ inú wọn ò dùn. Adex Baba. wọ́n wò wípé ṣé kìí ṣe wípé àwọn kinní ti tún fẹ́ ba gbogbo ọjà jẹ́ fáwọn pátápátá mọye tí wọ́n ra góòdù ni. Favor. And my name will change, it can't be favor. iṣẹ́ ajé ni ajé là ń pè bẹ́ẹ̀ ajé ló ń sọ̀rọ̀. I don't go lie, yo. My life you call me testimony. And I know they chop for heavy money. Brother and sister, follow me go. owó ní tóun ò bá sí ilé kẹ́nikẹ́ni má dámọ̀ràn lẹ́yìn òun. Olúwa sweetie, yo. àmọ́ tóun bá wà nílé ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé yes òun wà nílé. ìgbà yìí ni ajé ń sọ̀rọ̀. ìgbà yìí ni ajé ń fọhùn. ìgbà yìí lẹ máa mọyì ajé. Now the way they boss, wípé òṣì ò dá láwùjọ. you two they bless me. You two they love me. By the way they boss, man. Hallelujah. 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 I praise your name, oh. I'm gonna praise your name, oh. Hallelujah. Hallelujah. Now you they bless me, praise your name, Hallelujah. Hallelujah. Now you they bless my life, oh. Praise your name, oh. I'm gonna praise your name. I'm gonna praise your name, oh. Daddy. I'm gonna praise your name. abẹ́rẹ́ nǹkan nítorí ẹran ọdún You two- ni ìyàwó bá lọ ló bá fọ́kọ ẹ̀ ní pọ́ìsì jẹ. Everything when you say I do, everywhere when you talk, ó ní gbogbo ẹran tó yẹ kóhun pín gbogbo ẹ̀ pátá lọkọ òun ti fi ṣe sàrá. you two they show me plenty favor. àyàn kan ń bẹ o kọ́ ló ń ṣàánú wa. We travel everywhere. We don't dey fly private jet, yo. We don't dey spend the heavy money, We don't dey spend the heavy naira. We don't dey spend the heavy dollar. Yeah, yeah, yeah. For everything you do for me, I say thank you, Papa. Change. ọmọ kan ló béèrè owó lọ́wọ́ bàbá ẹ̀ ni ò bá fún un lówó
ló bá ní kò sówó ó ní bàbá mi ẹ sì mọ̀ wípé mo fẹ́ fowó yìí sanwó iléèwé ni gbogbo àwọn ẹgbẹ́ mi ti sanwó school fees tán èmi nìkan ló ṣẹ́kù. Hallelujah. Ẹ̀sáàmù sí kọ̀lá. Hallelujah. Bàbá bá ní ìwọ mọ́tò yẹ́ ẹ lọ ìyá ẹ jẹ́ kó sọ fún ìyá ẹ wípé kó wà ní gbogbo ọ̀nà tó bá ti lè rówó. Lọ bá ní báwo ló ṣe fẹ́ ṣe Ẹ̀sáàmù kọ̀lá. I don't dey chop heavy. Ojú tí ńlá leléyìí wípé òun ò rówó iléèwé san. Where I be today, oh, Baba na you. Everything we I get. Ẹ sì mọ̀ ní kọ́tìsì lọ́mọ nígbà tó wà níléèwé. To the bless me, oh, to the Lord. Ọmọ bá wò wípé agbo ọ̀dájú la wà bóyá kóhùn kúkú gé páàtì díẹ̀ nínú páàtì bàbá àwọn. Nínú páàtì ẹran ara ẹ̀ kóhùn lọ tà á kóhùn rè rí sanwó nítorí wípé ó kú mọ̀ yìí pé yes òun mọ àwọn kọ̀ọ̀kan tó ṣe pé tóhùn bá gbé owó ẹ̀ tóhùn bá gbé apá tàbórí tàbí nǹkan ọmọkùnrin bàbá àwọn tóhùn bá gbé débẹ̀ ó di dandan òun àrówó òun àsanwó iléèwé. Praise your name, oh, I gonna praise your name, oh. Bá ọmọkùnrin yìí ṣe gbé bó ṣe di láàrin òru nìyẹn ló bá yọ ọ̀bẹ ó rí pé bàbá àwọn ti sùn tán dáadáa. Olúwa nífẹ̀ẹ́ mi, praise your name. Ló bá yọ ọ̀bẹ ló bá rẹ̀ nǹkan ọmọkùnrin bàbá ẹ̀. Nǹkan ọmọkùnrin bàbá ẹ̀ tó yọ yìí ó fà ló bá dé mọ́nú rọ́bà ó so ó le dáadáa ló bá sá lọ sílé ìwé. Wọ́n wá tí wọ́n rí. Èbó ti sọ fún ìyá àwọn yóò pọ̀ wọ́n jí lọ sílé ìwé ni. àìmọye sáàmù tí mo kà kí tó. Bẹ́ẹ̀ ìyá ò sì lé kó tó di wípé oríṣẹ́ ṣe. èmi wọn ni mi ò ní. Ìyá ti jí lọ sí party night club bí wọ́n ṣe máa ń lọ. Àwọn ìyá kan wà tó ṣe wípé wọn ò rójútu wọn ráàyè ti tẹ bí wọn ráàyè tọmọ. Àmọ́ tó bá ṣe òde fẹ́fẹ́rìtì ni ìfà tí wọ́n gbádùn ẹ̀ bàjẹ́bàjẹ́ kò sí tó kàn wọ́n nípa ọmọ. àjò mo ti ṣe péyà. ikú ọ̀tá mi ló bá lọ. Gẹ́rẹ́ tọmọ yìí fa nǹkan ọmọkùnrin bàbá ẹ̀ yọ. ti ṣe péyà. Ló bá gbé sákú lọ ló bá gbé sákúrò nílé. Nígbà tí ìyá dé tó ti patí dé. kàkí tó ṣẹ́gun. Ló bá bá ọkọ ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. èmi wọn. Nígbé bá sọ lẹ́kún bá sọ. ọ̀tá lẹ́ni máa dẹ̀yìn. ló sórí wọn kò kí jẹ́. Ìjà rápẹ́ ló ṣẹlẹ̀ nílé ìwé bọ̀dá. Gẹ́rẹ́ tí ìjà ṣẹlẹ̀ ó bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá lásìkò tó di wípé àwọn ọlọ́pàá ń kó wọn ní skul òun náà ló bọ́ sí. Ní ó bá ká nǹkan ọmọkùnrin mọ́ lọ́wọ́. Níbo ló ti rí nǹkan ọmọkùnrin kí ló fi ṣe níta ni? Ó ní ẹsẹ̀ òun jẹ́jẹ́ nǹkan ọmọkùnrin bàbá àwọn ni. Òun fẹ́ ta kóun fi sanwó iléèwé ni. bá ti ṣe onílé lórí ọ̀rọ̀ náà gbégbá ìbànújẹ́ ayé mi òṣì ayé. Bó ṣe dèrò ilé bó ṣe dèrò ti police station lélẹ́yìí o. ọba wí máa yẹun. kí ló dé. Abẹ́ẹ̀rí nítorí owó ó gbẹ̀mí bàbá ẹ̀ lójijì. tí ayọ̀ mi bá sọ̀rọ̀. Nítorí owó nítorí ọlá nítorí àti jẹ́ èèyàn ó gbẹ̀mí bàbá ẹ̀ lójijì. kí ló dé. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ náà ṣe ń ṣe lásìkò yìí tó ṣe wípé gẹ́rẹ́ táwọn òbí ẹ bá béèrè tó bá béèrè nǹkan lọ́wọ́ àwọn òbí ẹ tí wọ́n bá ṣèèṣì fún ẹ ọ̀rọ̀ bó ṣe yọ ojú wọn bó ṣe fa ọyàn bó ṣe fa oríṣiríṣi ẹran ara wọn òun náà ló máa lépa. O ò ní rántí ọjọ́ táwọn ìyá yìí pebi sùn nítorí títí ẹ̀. Wàá ti gbàgbé ọjọ́ tí wọ́n ń làkàkà àti jẹ́ èèyàn àti wípé kíwọ náà ṣe jẹ́ èèyàn kó o sì ẹ̀ lórúkọ ju àwọn lọ. O ò ní gbogbo nǹkan yìí. ìgbà o. Àmọ́ gẹ́rẹ́ nǹkan tó máa rò ní wípé àti pa ìyá ẹ̀ àti sọ àwọn ìyá ẹ̀ dolówó. Àti sọ ìyá ẹ̀ kó o sọ kó o ta gbogbo pàtì ẹran ara wọn. Òun náà ló máa wà lọ́kàn ẹ̀. Ọjọ́ ajé la wà wọ́n ní ọmọ aṣẹ́girajé ìwòrìwọ́ ọmọ àlàkólà sọ̀rọ̀. ìgbà o. mo lè pe bàbá níṣojú ọ̀tá mi sátani àjẹsálọ áńgẹ́lì aṣàlábọ̀ mi o. ṣèyí ti kágò. Jésù aṣàlábọ̀ mi o. Jésù ti gbowó wá áńgẹ́lì ti gbowó dé. Jésù ti gbowó dé áńgẹ́lì ti gbowó wá. Jésù ti gbowó dé áńgẹ́lì ti gbowó wá. Bàbá mi ti kórè dé áńgẹ́lì ti gbowó wá.
ṣẹ́girájẹ́ ìwòrìwọ́ ọmọ làpólà sọ̀rọ̀. tó o bá ń wówó tó o bá ń wówó tó o bá ń lọ́lá tó o bá ń lépa owó tó o bá ń lépa ọrọ̀ máa rọra láwùjọ máa rọra nítorí wípé ẹ̀jẹ̀ èèyàn tó sọdowó fúngbà díẹ̀ ni kò sí ohun tí èṣù ohun tí Sátánì fún ni tó ṣe wípé wọn ò ní fi gbóhùn ohun ribiribi lọ́wọ́ ẹ̀ padà. ohunkóhun tí Sátánì bá fún ni wọ́n á fi gba ìlọ́po torí náà ṣe jẹ́jẹ́. àní jẹ́ ọba mi délé. jẹ́ ọba mi délé. ọlọ́run mi jẹ́ ọba mi délé. ó bá yé mi tí mo gbà yẹn. ìrì ayé mi tí mo gbà yẹn. òkú ayé mi tí mo gbà yẹn. ìrì ayé mi tí mo gbà yẹn. òkú ayé mi tí mo. gbogbo ẹ̀yin èèyàn wa pátá tẹ́ wà lọ́nláì rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí mo kí yín ẹ kú àṣálẹ́ ẹ kú òwúrọ̀ ẹ kú ìyálẹ̀ta níbikíbi tó ka yín mọ́. Until you bless me. àti gbogbo àwọn tí wọ́n ń wò mí live and direct lórí Facebook lọ́wọ́lọ́wọ́ báyìí. Send down fire, Holy Ghost fire. Oh, bóyá ẹ fẹ́ máa wò wá ní live and direct báyìí Facebook page wa ni Kaya Radio TV ibẹ̀ lẹ ti lè gẹ̀ẹ́tì wa. fire. Kaya Radio TV ní Facebook Send down fire, ẹ máa wò wá direct live and direct Ghost power. lórí Facebook Yeah, man. lórí TikTok Kaya Radio TV If you not, lórí TikTok náà ẹ máa wò wá ẹ máa gbọ́ wa live and direct. mi ò fẹ́ ló ń pa mí mọ́. Àwọn ọ̀tá wa ń pariwo. I'm living by your grace now. I'm living by your mercies now. Bàbá mo dúpẹ́. gbogbo ẹ̀yin tó ṣe wípé ẹ wà online ẹ fẹ́ máa wò wá live and direct ẹ wá sórí Facebook ní live and direct ẹ máa wò wá orí Facebook page wa òun náà ni Kaya Radio TV Kaya Radio TV Kaya Radio TV ẹ máa bọ̀ ẹ darapọ̀ mọ́ wa live and direct lẹ máa rí wa live and direct lẹ máa gbọ́ wa ẹ máa wò wá níbẹ̀ Holy Ghost. ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ gbọ́ wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa Send down. ojú tí ẹ fi wò wá kò ní fọ́ láṣẹ Elédùmarè bẹ́ẹ̀ etí tí ẹ fi ń gbọ́ wa kò mọ ní dí o. I say send down power. Holy Ghost power. Ìgbàkóso kò gbogbo wọn lọ́dọ̀ rẹ̀ mi. má jẹ́ tàn ẹ́ gbà tó lówó lọ́wọ́ wọ́n ń sá fún ẹni wọ́n ní ẹlẹ́yà lélẹ́yìí ẹ òṣìṣẹ́ wọ́n ti ẹ̀ rí àgùntàn ẹ̀ pàṣẹ èsì dà. Israel àpọ́nlé jẹ́ Michael. Ìgbàkóso kò gbogbo wọn lọ́dọ̀ rẹ̀ mi. ọ̀tá máa wá pọ̀ jaburata nítorí wípé wọn náà ò tí rọ́wọ́ ti bọ̀nù ò tí tẹ̀gbẹ́. Ẹrù ẹgbẹ́ mi. That is why àpọ́nlé jẹ́ Michael. ìgbà tó bá wá di wípé Ọlọ́run bá wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ Wà ṣáni bá àwọn tó kọ ẹ̀ máa dọ̀rẹ́ ẹ̀. take over o. àwọn tí ò rí ẹ ń gbà yẹn wọ́n máa wá ẹ kàn. Olúwa ìgbà yẹn ni wípé ọwọ́ Ọlọ́run ń ṣiṣẹ́. send ìgbà yẹn ni wípé ìwọ náà ti ń rájé jẹ. ìgbà yẹn ni wípé ìwọ náà ti ń rájé mu. orúkọ ẹ máa wá yí padà. fire. wọ́n máa tún wá hàdì mọ́ orúkọ ẹ nígbà yẹn. Holy Ghost wọ́n lè pè é ní too much money. money speaking. fire. àwọn oríṣiríṣi slang máa wá ṣẹlẹ̀. Holy Ghost fire. nítorí wípé ìwọ náà ti ṣe kíni o ti dẹni tó ń dára láwùjọ. o ti dẹni tí wọ́n kọ ní rere kan. Holy Ghost power. I will never let you go. Go. àbúrò mi tààràtàrà Moses Ògúnníyì I will never let you go. ọmọ gbẹ́gigbẹ́ náà gbẹ́gigbére Until you bless. ó ṣèjàre àbúrò mi tó gbayì. I will never let you go. Never go far. nígbà tó bá wà nílẹ̀ tó wà nísàlẹ̀ ayé ò ní rí ẹ ìgbà tó bá di wípé òun fẹsẹ̀ rìn káàkiri bóyá ó fẹsẹ̀ rìnrìn gbogbo bàtà ẹ̀ ti jẹ́. About this one. wọ́n á pàkì mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ wọ́n á tún fi ẹsẹ̀ lẹ́yà nígbà yẹn. It's here. Kaya Radio is the #1 online radio TV. Here we give you 100% entertainment. Our programs are educative and entertaining and all-round information.
To promote your brand, your music, your skit, your business and services, contact Kaya Radio on 0260-878860. Also, we are available for music video, studio installation, advertisement, and promotion. We are also available on YouTube, Instagram, and Facebook. Don't go far. Kaya Radio. ẹ kú ilé padà mo lọ sókè lọ́n bọ̀ ni. bóyá ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ẹ fẹ́ ká bá yín play music yín ẹ fẹ́ ká bá yín polówó ọjà ẹ ṣe bẹ̀rẹ̀ ni àwọn èèyàn ò tí ì mọ bí ọjà yín wọn ò tí ì mọ company yín wọn ò tí ì mọ agbègbè ibi tẹ́ ẹ wà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́ ẹ lè fi pè wá òun náà ni +233-260-878-800. lórí ìṣẹ́rù nídìílé bàbá mi. ẹ lè pè direct ẹ lè pè ní WhatsApp 24/7 náà la wà nílé fún yín. mama jẹ́ ń bá wọn náírà torí. iléeṣẹ́ Kaya Radio TV lọ́ndẹ̀ tí ń gbọ́ wa tá ti ń rọ̀ bí òjò tá ń dábẹ́ ọ̀wẹ̀ látàárọ̀ Accra ni a wà Alájọkà Nation Trotro Station last bus stop nílùú Accra òun náà ni a wà. ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. jẹ́ kí n lówó. jẹ́ kí n lówó. òṣèjàre àbúrò mi Moses Ogunniyi. ó nígbà tí owó bá dé tí ọlá bá dé tó jókòó sórí àga ògo. jẹ́ kí n lówó. ó ní wá ẹ̀kan ó nígbà yẹn wà dàbí ọba. jẹ́ kí n lọ́lá ọlọ́run mi wá fún mi lọ́lá. wà á dàbí ọba láwùjọ ènìyàn. wọ́n á rántí wípé ó mọ̀ jẹ́ káwọn náà ti ẹ̀fún oúnjẹ rere fún ẹ. gangan bóyá la lè rí ènìyàn ọlọ́run tó fọkàn sí tó fi ẹ̀mí sí. àjọgbà Jésù ó yá tẹ̀síwájú. nàìjíríà yìí wà rọrùn fún wa. Gani wọn ló dé lóòtítọ́ máma jẹ́ ń bá wọn tọrẹ kí n tó jẹun. ìrẹsì wọn ẹja wọn epo wọn gbogbo nǹkan wọn máma jẹ́ ń bá wọn tọrẹ kí n tó jẹun. mò ń bẹ̀ ọ́ ọlọ́run o. ọmọ aláṣọ ni mímí ò gbọ́dọ̀ bá wọn wá kìsà o. jẹ́ kí n lówó ọlọ́run mi jẹ́ kí n lówó. jẹ́ kí n lọ́lá ọlọ́run mi wá fún mi lọ́lá. jẹ́ kí n lówó ọlọ́run mi jẹ́ kí n lówó. jẹ́ kí n lọ́lá ọlọ́run mi wá fún mi lọ́lá. mo rí ìyàlẹ́nu nínú ìran. ṣé ti rí wípé téèyàn ò bá lówó téèyàn ò lọ́lá ó máa dàbí ìgbà tó ṣe wípé òkú lẹ́ni yẹn ni. wọn kò láàgá. kò sí nǹkan tí ò ní rò nítorí wípé àti jẹ́ àdógún àti mú àdọ̀ràn. mama jẹ́ ń gbadé lórí. tó bá ṣe ẹ̀dín wípé kò bá lówó lọ́wọ́ oríṣi ẹ̀gbin màmá gùn gan o. yóò bá torí ògo. mo rántí nígbà tó ṣe wípé ká tó rí jẹ ká tó rí mu ó dógún. bá mi. ká tó rí ná ká tó rí lò ó dọ̀ràn. àmọ́ àwọn kan wà tó ṣe wípé Ọlọ́run kẹ́ ní gbogbo ìgbà yìí ṣe bí ìyà la fi ń ka ìwé ńgbà náà. tá a bá sọmọ ọ̀dọ̀ àti ìlọléèwé. àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run jẹ́wọ́ agbára yìí kò sórúkọ tí wọ́n sì ẹ̀ pé Bísí tó ń gbà náà. ọrùn àyọkójú máa ti mi. gbogbo ọba lẹ́ndẹ́ ni ó ti mọ̀ wá dáadáa. bá mi ṣe o bá mi ṣe kankan ọlọ. bẹ́ẹ̀ ni Kétu ò gbẹ̀yìn ọ̀rẹ́ gúngàn ò gbẹ̀yìn. mò ń wojú. láyé ìgbà tá à ń sọmọ ọ̀dọ̀ ká tó lè jẹ ká tó lè mu ká tó lọ ìwé ká tó lè ra handout. ká tó lè san school fees gan rárá. àmọ́ àwọn tọ́lọ́ ń kẹ́ńkọ́ ìgbà tá à ń ṣe ìrásọ̀wọ̀ tó ṣe pé bọ́sikọ̀rọ̀ là ń wọ̀ nígbà yẹn. tá a bá wálé gan sef wọ́n á tún fi wá ṣẹlẹ́yà ni. a máa dúpẹ́ nítorí wípé gbogbo ẹ̀ dìtàn lónìí. òun ni wípé òṣì ó ṣe nǹkan téèyàn fi ń ṣe téèyàn ti fi ń yangàn láwùjọ. téèyàn ò bá lówó èèyàn jẹ́ǹjẹ ọ̀tá ẹ̀. tó o bá rọ́wọ́ tì bọnu ẹ̀gàn yìí á pọ̀ jù. ayé yẹ̀yẹ́. mú mi lọ sí ilẹ̀. wọ́n ti yẹ̀yẹ́ bí sígbà kan rí. wọ́n ti yẹ̀yẹ́ wọ́n ti sọ̀rọ̀ burúkú fún nígbà kan rí. àní kí mọ̀lẹ́ dé òkùnkùn paradà. wọ́n ti ẹ̀ tilẹ̀ sọ pé àwọn kọ́ làwọn pa bàbá ẹ̀. bá mi ṣe o bá mi ṣe kankan ọlọ́run. ṣèṣì ká ṣe wà wálé ọdún kò ṣe wípé àrà sọ gidi wọ̀. ṣé o. ẹ ṣáà ti mọ̀ yìí páwa kérúbù àmọ̀jù sùtánà lásán náà lọ. torí pé. sùtánà la máa ń wọ àní wọlé èsì. ọjọ́ kan ṣe wà tá a ṣe
tiẹ̀ jókòó sójú ta tí ń ti ṣọ́ọ̀ṣì bọ̀ tán ní ọ̀rọ̀ àwọn ará ilé ẹ̀wọ̀n ọ̀rásọ wọn ọ̀tún rásọ ọdún wọ̀. wá ṣòro fún mi tàbá mi kalẹ̀. gbogbo bí wọ́n ṣe gbajúmọ̀ tó bẹ́ẹ̀ náà ni àgùntàn wọn ò paṣọ èsìn dà. a dúpẹ́ lọ́jọ́ òní nítorí wípé àgùntàn wá ṣẹ̀ wá paṣọ èsìn dà. orúkọ tí wọ́n ṣẹ̀ wá pè wá nígbà yẹn Ọlọ́run wá yí orúkọ yẹn padà wá sọ ẹ̀gàn di ògo. òun náà ni wípé tó o bá ń fi ẹnìkan ṣẹlẹ́yà tó fi ń ṣẹlẹ́yà lẹ́ni tó fi ń ṣẹlẹ́yà lọ́la Ọlọ́run lè gbé orúkọ ẹ̀ padà. ipòkípò tó o lè wà lónìí má fi yọ ẹnìkan nítorí wípé ìwọ ní lọ́wọ́. èèyàn wáyé láì ní Jésù. ipòkípò tó o lè wà irú ọlá tó o lè ní irú ipò tó o lè ní irú ipòkípò tó lọ́n lè gbé ẹ sí. má fi yọ ẹnìkan nítorí wípé o ò mọ ilẹ̀ tó máa mọ̀lá. a máa dúpẹ́ lọ́jọ́ òní nítorí wípé àwa náà ti ń rí káàtì bọ̀nù. àgùntàn tiwa gan ṣe wá pèsè èsì. àwọn tí wọ́n fi wá ṣẹlẹ́yà lọ́jọ́ sí. ebi aláìní ọ. tó ṣe wípé orin burúkú ni wọ́n ń kọ nígbà yẹn. Jésù ayé àfi máa tayọ kiri ògo àmúwáyé tó tún lọ. ayé àpàtà dára mọ́ lọ́wọ́ máa jọba lọ máa padà má fún mi lọ́dún àdìdálẹ̀. Ọlọ́run ò ṣe báyìí ọ jẹ́jàre ẹ̀gbọ́n mi àjọgbá Jésù ó ní máa jọba lọ má padà. Ọlọ́run àmọ́ fún mi ní ògo àmúdalẹ́ ògo àrímúdalẹ́ títí. ọ̀tá tí yóò bá mi ṣí. omijé mi ń gbé ṣẹ̀dá mi lẹ́jọ́ lójoojúmọ́. àwẹ̀ àtàdúrà mi kò sí mi pẹ̀lú ìṣọ́ òru. kí ló wá dé tọ́mọ ẹlẹ́ran mi yóò máa jẹ́gun. kí ló wá dé tọ́mọ aláṣọ. téèyàn ò bá ní owó lọ́wọ́ aláwẹ̀ má jẹ́ kí n tàn ẹ́ jẹ. mo fẹ́ ayé ayẹyẹ. mo fẹ́ lọ. ìdí nìyí tó ṣe wípé o gbọ́dọ̀ fi tẹra mọ́ iṣẹ́. ní tẹra mọ́ṣẹ́ ṣiṣẹ́ dáadáa bí ọmọ ṣiṣẹ́. fàyè rí. kó wá bẹ Ọlọ́run wípé kó jọ kó fi èrè sí iṣẹ́ tó o bá ń ṣe kí wọn náà káyé lè kọrin tuntun fún ẹ láwùjọ. gbogbo mi jáde ò fàyè rí. tá a ṣe wà ní skul la fẹ́ ròyìn ìròyìn ò tá fojú bá àwọn tí wọ́n mọ bí sí dáadáa ní wọ́n lè ròyìn tán tá a rọra mẹ́nu bà kékeré yìí. ilẹ̀kùn ire tọ́ta tí yóò bá mi ṣí. òun ni wípé àwọn ìgbà àkókò kan tiẹ̀ wà tó ṣe wípé tó o bá wò wípé òbí ẹ̀ ò lágbára àti tọ́ ẹ. dá mi lẹ́jọ́ lójoojúmọ́. tó o sì ní apá tó o lọ́wọ́ tó o lẹ́sẹ̀. ìṣọ́. kí ló mú ẹ tó ṣe wípé o lè dúró gẹ́gẹ́ bí ẹ ṣe bí ìwọ ló fẹ́ jẹ́ èèyàn. ìwọ ló yẹ kó o yí orúkọ àwọn òbí ẹ padà. ó sì tó jẹ́ o Jésù. ìwọ ló yẹ kó o dúró lórí eékún ẹ kó o bẹ Ọlọ́run kó pèsè fún àìní ẹ. kó o wá fúngbà já ẹ kó lè dáadáa nítorí wípé àti jẹ́ èèyàn tó ń wò yẹn ò yí sí. àti gòkè ọ̀la kì í ṣe ohun tó rọrùn rárá. ẹgbẹ́ wà nínú ọ̀la. ìwọ̀sí wà nínú àti jẹ́ ènìyàn. gbogbo iṣẹ́ òru. àmọ́ tí o bá múra kó le. èso àfàsọ ògo ya mọ́ ọmọ ológo lọ́rùn. lórí májẹ̀mú àtòkùn ìpìlẹ̀ tó lé mi ò nílò. gẹ́gẹ́ bẹ́ẹ̀ nítorí pé a ti rí ìpọ́njú ní ìgbà kan rí. a ti wà nínú àìríjẹ ní ìgbà kan rí. èjè lórí mi kó dà sán. ayé ti gàn mí ní ìgbà kan rí. ọlọ́run wọ́n ti sọ̀rọ̀ burúkú sí mi ní ìgbà kan rí. májẹ̀mú àtòkùn. ìgbà tí mi ìróbì tọ́ mi tí mi rẹ́ ni tọ́ mi. iná ẹ̀mí mímọ́. àmọ́ mo dúró ní orí ẹsẹ̀ mi mo sì bẹ Ọlọ́run pé àní mo fẹ́ ka ìwé mi náà fẹ́ jẹ́ èèyàn sẹ́. àtàdúrà mi kò sí mi pẹ̀lú ìṣọ́ òru. ọjọ́ tí mo ṣe fẹ́ ṣe matriculation ní school ọjọ́ yẹn ṣe lágbára jù. ọjọ́ yẹn mo wá omi lójú mi ò rí. nítorí wípé aṣọ tí mo fi ṣe matriculation day gan sef àwọn ọ̀rẹ́ mi ló gbé wọ̀ mí lójijì lọ ní school lórí fíìdì nílà ọ̀ràngún lọ́jọ́ náà. ọjọ́ náà jẹ́ ọjọ́ ọmọ lè gbàgbé a máa dúpẹ́ nítorí wípé ọjọ́ náà jẹ́ ìtàn lónìí. nítorí wípé tó o bá ní àfaradà. ìwọ ló máa jábọ̀ ọ̀tá. tó o bá fún ìjà kó le àti lówó lọ́wọ́ èso ohun tó dẹrùn àti gòkè ọ̀la kò èso ohun tó rọrùn rárá. kọ́ Jésù ọfà apanirun. ẹbí náà sọnù lórúkọ Jésù. ẹbí apá ẹtì ní kòríta àṣerere yẹn. yọ pípẹ́. ara apá ẹtì
tì nítorí wípé ò rẹni tó ẹ. tó o bá tiẹ̀ lọ bá wọn fún ìrànlọ́wọ́ ìwọ̀sí tó máa gùn ẹ́ gan kìí ṣe kékeré. àmọ́ ò ní choice wàá tẹríba fún wọn ní gbogbo tí wọ́n bá ní kó o ṣe tó bá lọ ṣe tó bá lágbára àti ṣé wàá ṣe tó bá sì lágbára wàá fi wọ́n sílẹ̀. iná sọnù ọfà àìlówó lọ́wọ́ ẹ̀gbin náà sọnù lórúkọ Jésù ẹ̀gbin náà sọnù ọfà ìdílé lórí ẹ̀gbin náà sọnù. nígbà yìí tó bá lọ bá wọn fún ìrànlọ́wọ́ wọ́n á ní wo àwọn ọmọ tàwọn gan ètí ìsanwó iléèwé. ìsinmi. so àwọn ò lówó lọ́wọ́. àwọn náà ni wọ́n á tún sọ fún ẹ wípé lọ ṣe nǹkan báyìí àwọn náà ni wọ́n á tún gbógun tì ẹ́. ó ní wípé àsìkò tó bá yẹ kó o wà lórí ògo tó yẹ kó o jẹ́ èèyàn tó yẹ kó o jọ́ lọ́lá tó yẹ kó o jọ́ lọ́rọ̀ àsìkò yìí gangan òun láyé máa gbógun tiẹ̀ tó pọ̀ jù. tó o bá wá múra àti jẹ́yàn kò ṣe nǹkan tó rọrùn. o lè má débi tó o fẹ́ dé yẹn. àmọ́ tó o bá ní ìpinnu pẹ̀lú Ọlọ́run tó o sọra ẹ̀ nù tó o rọ̀ mọ́ àgbélébù dáadáa. mọ́ sáré tó aláwo mọ́ sáré tó wòlíì èké mọ́ sáré tó nífà. jókòó sórí eékún ẹ pẹ̀lú Ọlọ́run. wá yọrí mi sókè omi òṣì tí mo mú tó wá yọrí mi sókè kójú táwọn ọ̀tá mi lọ. Olúwa. Kó o wá dúró sórí ìpè àti májẹ̀mú Ọlọ́run. Máa sunkún sọ́lọ́run ní kọ̀rọ̀ yàrá. Wọ́n á lé ẹ ní ìgbà yẹn wọn ò ní lé ẹ mú nítorí wípé wọn mọ irú ẹ̀dá àti àyànmọ́ tọ́lọ́run yàn ẹ́. Mo ti mọ̀ Ọlọ́run tí kò ṣe ohun tí ọjọ́ orí lọ mo fẹ́ kọ́lé tọ́jú tẹ́gbẹ́ mi lọ. Nítorí wípé wọn ò mọ irú ẹ̀bùn tọ́lọ́run fún ẹ wọn ò sí ẹ̀ mọ́rú àyànmọ́ wọn ò mọrú ìpè tọ́lọ́run fi ẹ̀ wá sáyé. Wọ́n á gbógun tì ẹ́ wọ́n á fi ẹ̀ lógbòlògbò wàá rí bàbá gan ní ìkórìtà yìí wàá rí bàbá wà pè ní ìyá nítorí wípé kò kù sówó lọ́wọ́ àwọn òbí ẹ̀ tán fẹ́ fi tó ẹ ìwọ gan sì ń tiraka àti jẹ́ èèyàn ó dẹ̀ fẹ́ change story bàbá àti ìyá ẹ̀ ìdí nìyí tó ṣe wípé wọn náà ọmọ ológo gbọ́dọ̀ múra gidi. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa bá ṣe àwọn ò lè lọ léèwé ni àwọn ò rí bàbá àwọn ò lè yàtọ̀ wọn àwọn ò lè nígbà tí ọ̀tọ̀ọ̀tọ̀ èmi tí mo lóbi tí mi ò ní bàbá àmọ́ tí mo ní ìyá àmọ́ kò sẹ́ni tó fẹ́ tọ́ mi wọn lágbára àti tọ́ mi ni mi ò fi yọ̀ wọ́n àmọ́ nítorí wípé ìkórìtà wọn Ọlọ́run lò wọ́n láti bí mi sáyé Ọlọ́run lò wọ́n láti sọ wípé kí n lápá kí n lẹ́sẹ̀ kójú mi má fọ́ yes àmọ́ ti tèmi ni láti sátọ̀ Ọlọ́run lọ kọ́lọ́run fún mi ní ìmọ̀ kí n wá fún ọjà mi kó le láti tẹ̀síwájú àmọ́ àdúrà wọn òun lèmi nílò láti rin ìrìn àjò ayé. ayé mi máa di rádaràdà. Ọlọ́run kọ̀rọ̀ mi máa di bàtúbà. Ọlọ́run jọ fún mi lọ́rọ̀ sọ. ìdílé bàbá tó bí mi. Ọlọ́run tètè wá. tó o bá lápá tó o lẹ́sẹ̀ tó ṣe wípé àwọn òbí ẹ̀ ò lágbára mọ́ẹ́mọ́ ni wọ́n ń ṣe kí ló mú ẹ tí wọ́n gan ò lè ràn wọ́n lọ́wọ́ kò dìgbà tó o bá fèèyàn sówó kò dìgbà tó o bá wọ cortis kó o tó lè jẹ́ èèyàn o lè gbọ̀n kọ́tà o lè dá ilẹ̀ nù kò sí iṣẹ́ ẹ̀gbin tó o lè ṣe láti rí wípé o lè jẹ́ èèyàn tó o bá ṣe ohun tó dọ̀tí lónìí tó o fi ara ẹ jìyà lónìí nígbà tó bá di lọ́la wàá dẹni tó wàá di orí àyà dorí àpèsìn wàá dẹni táráyé kọrin rere kan. Olúwa àfúnmilógo bàjẹ́ ń sí mi. kò tá a bá mi kalẹ̀. bí mo ń tọrọ òun lọ́wọ́ Ọlọ́run. Ikú máa pa mí. gbogbo mi fọhùn lójú ayé mi. Àrùn máa ṣe mí. títí ẹ wá ní kó o sátọ Ọlọ́run kó o máa sọ pé Ọlọ́run jẹ́ kó go tèmi náà fọhùn jáde má jẹ́ káráyé bò mí mọ́lẹ̀ tògótògó títí ẹ ní gbogbo ìgbà nìyẹn má jẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ lẹ́yìn ìgbà tó bá ti súnmọ́ Ọlọ́run nǹkan kékeré ní nǹkan tó ṣẹ́kù ọ̀rẹ́. àfúnmilógo bàjẹ́ ń sí mi. kò tá a bá mi kalẹ̀. bí mo ń tọrọ òun lọ́wọ́ Ọlọ́run. má gbàgbé orí ètò tá a wà ọjọ́ ajé ọ̀wọ́nrín ọmọ aṣẹ́girájé ìwòrìwò ọmọ àlàpólà sọ̀rọ̀. kò lọ́wọ́ kí wọ́n kéde rẹ̀ pòkú dandan. ìyẹn ò kàn mí. kémi ṣáàtì rógolo láyé. kémi rógolo láyé dandan. Ogun tó dúró láti fọjọ́ orí mi ṣòfò àtẹni tó dúró láti gba bọ́dé fún mi. ìmọ̀ yóò gbọ́dọ̀ jọ torí mo ní olùgbàlà aráyé. ẹ bá iná jáde lára mi ẹ fàyè mi sílẹ̀. orí mi má takò mí má gbà bọ́dé fún àṣebí. ẹ̀yin òkú ọ̀run bí mo bá
bá sùn lójú oorun ẹ̀yin ogun ọ̀run bí mo bá lọ bí mo bá ń bọ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ wá gbé mi níjà. orí mi má takò mi má gbà bọ́dé fún àṣebí. ẹ̀yin ogun ọ̀run bí mo bá sùn lójú oorun ẹ̀yin ogun ọ̀run bí mo bá lọ bí mo bá ń bọ̀. Wọ́n ní ọmọ ṣẹ́girájẹ́ ìwòrìwọ́ ọmọ làpólà sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì pátápátá. Arẹwà. Mo sì kí gbogbo ẹ̀yin tá a jọ wà nílé agodo lónìí. Ó sádìkà máa ó bá tirẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò wọ online gbogbo yín pátá ni mo kí. Ẹ káàsán ẹ káàárọ̀ ẹ kú ìyálẹ̀ta níbi tó bá yín. Ó sì fẹ́ kó sádìkà máa ó bá tirẹ̀ lọ. Mo mọ̀ wípé orí ètò lónìí ètò ọjọ́ ajé lẹ́ni ó dá yàtọ̀ díẹ̀. ogun ọ̀run bí. Bẹ́ẹ̀ ni ó máa dá yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ogun ọ̀run. Àwọn ìlàkọjá tí ọmọ ológo máa ń là kọjá. ogun ọ̀run ẹ wá gbé mi. Àwọn iṣẹ́ tí owó máa ń ṣe nígbà tí èèyàn ò bá rí ọwọ́ ti bọ̀nà. Nígbà tó bá wà ní ìkóríta tó ṣe wípé ó di díẹ̀ táwọn òbí ẹ̀ ò lówó lọ́wọ́ àmọ́ wọ́n ṣagbára àti wípé káwọn ti ẹ̀tọ́ ọmọ táwọn bí. Àmọ́ àwọn tí wọ́n ní lọ́wọ́ nínú ẹbí wọn rẹ́dí àti ran ẹbí kankan lọ́wọ́. Tara wọn lásán ni wọ́n mọ̀. bàbá ń bẹ lẹ́yìn mi ò dẹ̀ ní kú. ẹni bá ní ìjábọ̀ ṣe ìdájọ́ ìparun fún wọn. ẹni bá ní ikú jẹ́ kí n jàkàrà wọn lọ́jọ́ mẹ́jọ. ṣé mo rí àmì níbẹ̀ yẹn? sọ́tẹ̀. ìwọ ni alágbára. ìwọ àwìn máa yẹ. Ṣèèṣì kí wọ́n sì ẹ̀wà wà lónípò ńlá wọ́n á máa lo ipò yẹn lé ẹ lórí nítorí wípé ìwọ ò tí ì dẹni tó wà ní ipò ńlá. ológun lolú. Bẹ́ẹ̀ ò tí ì rọ́wọ́ ti bọ̀nù. ológun lolúwa. Wọ́n á lo agbára lé ẹ lórí. Ọmọ á lò ó, ìyá á lò ó, bàbá á lò ó, ẹbí á lo agbára lé jẹ́ kí n jàkàrà wọn lọ́jọ́ mẹ́jọ. àfi tọ́lọ́run bá kó ẹni náà yọ òun ló lè bọ́ nínú àjàgà wọn. ọmọ aráyé lè bá a rohùn sọ. Ìrìn àjò àìlówó lọ́wọ́ ó ní agbára. Mo la ọ̀pọ̀lọpọ̀ ìṣòro kọjá nítorí àtijẹ́ èèyàn àti ẹ̀tijẹ́ àti ẹ̀tìmọ́ àti gòkè. Bọ̀ síbẹ̀síbẹ̀ àfi wèrè pọ́lọ́ ńlẹ́jọ́ a sì tún wà lókè pẹ̀ ẹnu tún ló ìgbọ̀rọ̀ lónìí láwùjọ. torí ti bá ṣe é sí. Àmọ́ àwọn tó mọ bí sí dáadáa wọ́n mọ̀ wípé yes ọmọ lele yìí. ṣùgbọ́n mo ní borí ti. Wọ́n mọ àwọn ìlàkọjá tá a ti là kọjá ní inú ayé. wọ́n lè bá mi yọ̀. Wọ́n mọ ní tí ojú ti rí. bá mi ṣe òun kí omi má ṣe dògbò. Kẹ́gàn tó dògo kìí so ohun tó yí sí rárá. ọlọ́run dá. Ìdí nìyí ọ̀rẹ́ tó fi ṣe wípé o gbọ́dọ̀ fún ìjà kò lè o gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́. Mọ́ rí ẹbí bí ìgbà tó ṣe wípé wọ́n ṣe tán láti ràn ẹ́ lọ́wọ́. bá ṣe é sí. Mọ́ rí ará bí ìgbà tó ṣe wípé wọ́n ṣe tán láti ràn ẹ́ lọ́wọ́. Kò sóhun tán lè ṣe fún ẹ. Wọ́n á dákún ìṣòro ẹ. Wọ́n á dì sí ogun fún ẹ. bàbá jọ̀wọ́ dákun dárí. Ìwọ ni kó o tún ẹrù ẹ dì níbi tó ti le kó o yí orúkọ bàbá àti ìyá ẹ kó o yí orúkọ wọn padà kó o sọ wọ́n di ẹni ńlá. lè bá mi yọ̀. tètè bá mi ṣe òun kí omi má ṣe dògbò. ọmọ ara. Kó o wá máa fi ojoojúmọ́ béèrè àdúrà àti àṣeyọrí lọ́dọ̀ àwọn òbí yẹn. Nítorí wípé bí wọ́n ṣe rówó tó ẹ bẹ́ẹ̀ náà lẹ́lẹ́dàá wọn ṣe máa gbé àánú dìde fún ẹ. àmọ́ bọ́lúwà dòwò pọ̀. mo ti bọ́ lọ́rùn dòwò pọ̀ o. Àti jẹ́ èèyàn kì í so ohun tó yí sí. èmi ti dára. ọlọ́run ìgbà mi Tó o bá lówó lọ́wọ́ wà dòwò pọ̀. àbùkù tó máa ń kànyàn gbà mí máa ń pọ̀ gan. ẹ̀jẹ̀ mi níre. ayé mi ti dára. ìgbà mi ti dára mo bọ́lúwà dòwò pọ̀. ó fún mi lọ́tọ́rítì ó sọ mí dà pàṣẹ. ayé mi ti dára. ìgbà mi ti dára mo bọ́lúwà dòwò pọ̀. mo bá Jésù dòwò pọ̀ mo délé Olúwa o. ayé mi ti dára. ìgbà mi ti dára mo bọ́lúwà dòwò pọ̀. ó fún mi lóore ọ̀fẹ́ ìgbàlà tí mo fi yan padà. Ilé ayé ilé asán ni. Production. Àìlówó lọ́wọ́ ó ń fìyà jẹni.
àìlówó lọ́wọ́ ó ń sọ ní dẹni dolóṣì gbà mí. wáyé mi ò dára ire. àìlówó lọ́wọ́ dára títún sínú wáyé. ó máa ń kó ẹ̀gbin àti wọ̀sì ńlá ó máa ń kó rẹ́ni lára. owó ara. nítorí pẹ̀lú èèyàn kì í sábà gbọ́rọ̀. Ai. nígbà olówó lọ́wọ́ kọ̀ọ̀rọ̀ kí ló dùn lẹ́nu ẹ̀. yé mi nílò ìrànlọ́wọ́ rẹ. ẹ̀yin tèmi wọ́n ti ń sọ fún mi nílé agodo wípé dára ilé ti ń yá. wáyé mi. sókí báyìí òun náà ní ọbẹ̀ oge. ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn mi pátá tẹ̀ wá online. kò bá tètè dá. ẹ̀yin tẹ̀ wà ní Facebook ẹ má bá mi share. aráyé. ẹ jẹ́ káwọn náà jàǹfààní ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀kọ́ kékeré kọ́. kí wọ́n lè bá a mọ̀ wípé tètè mi kò fọ̀tá lẹ́nu mọ́. má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn. má ṣe gbẹ́kẹ̀lé ará má ṣe gbẹ́kẹ̀lé ẹbí. àmọ́ fún ọ̀já ẹ nítorí wípé kò lè bá a dé ibi tó fẹ́ dé. ọlọ́run ara. mọ wá wo àgbélébù di ọlọ́run mú ohunkóhun tó o bá gbàgbọ́ tó o pè tó ń jẹ́ fún ẹ. òun ni kò gbàgbọ́ òun ni kò dìmú sísìn má jẹ́ ò bọ́ lọ́wọ́ ẹ̀. kó o lè tètè dé ìkórìtà tó fẹ́ dé ní kíákíá. kìnìún kò bá pa àwọn kìnìún yẹn lẹ́nu mọ́. ọlọ́run wá gbọ́yé mi dára ọkọ̀ pọ̀tà lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ ayé mi. ó tún wá fi ayé dábìlì dára. òun kọ̀ọ̀kan ló pa Gòláyátì pẹ̀lú òkúta 5 péré. ìwọ náà ló wà ń bẹ̀ fún ni o. ọlọ́run ó yà wà bẹ̀ fún mi kó fayé mi dára. ara ńlá. má jẹ́ kí n tẹ̀ tọ́lọ́run bá fayé ẹ dára tó bá ṣe tán. ayé nítorí ìwọ lọ́ba. á fọ̀rọ̀ ẹ yà wọ́n lẹ́nu. òpin ìgbàsígbà. nítorí pé Jábésì wọn ò mọ̀ ní àti inú oyún bí wọ́n ṣe bí sáyé náà ti mọ̀ yìí pé yes ọmọ ìbànújẹ́ ni. làkú ayé jẹ́ ọ̀rọ̀ tí. àmọ́ nígbà tọ́lọ́run ṣe tán láti yí sítórì ẹ̀ padà ó fẹ́ nu ara ẹ̀. má rí wọn bá gbanigbani. ó fi sọ tó fẹ́ lọ́dọ̀ ọlọ́run pé kọ́lọ́run jọ kó yí ìpinnu burúkú kúrò ní orí òun. ọlọ́run sì ṣe é fún gẹ́gẹ́ bó ṣe fẹ́. àbáṣe ò gbọ́. ó yí orúkọ ẹ̀ padà. tètè ṣe. ọmọ ìbànújẹ́ di ọmọ ológo. so kò sí nǹkan tó ṣòro ṣe fọ́lọ́run láti ṣe. kò sóhun tó ṣòro rárá. bí wọ́n bá tilẹ̀ sọ wípé o ò ní débi ògo. bí wọ́n bá tilẹ̀ sọ wípé o ò ní rájẹjẹ ò ní rájẹ. títí ẹni láti máa sọ fún wọn wípé ọlọ́run ṣetán láti yí ìpinnu burúkú kúrò ní orí ẹ̀. aṣọ ẹ̀dọ̀mọ ológo. wọ́n á kọrin tuntun fún wọn náà láwùjọ. níbi tí wọ́n ti rò pé o lè jẹ́ èèyàn yẹn ó di dandan kí wọ́n kú ìwọ náà jẹ́ èèyàn níbẹ̀. àwọn tí wọ́n ti tẹrọ̀fọ̀ sí ẹ kọjá lójú títì. ó di dandan kí wọ́n ṣe kí nìkan kí wọ́n bẹ́rí fún ẹ nígbà tó bá yá. nítorí pé bákan náà kọ́ la yí ẹ ṣe máa wà lọ títí láíláí. mo kí gbogbo ẹ̀yin tí a jọ wà nílé agodo lónìí. àǹtí mi Stanley Olúbùnmi mo kí yín. ọmọfẹ́ òye ibi ojúmọ́ ti mọ́ wá sáyé. Alhaji Sáfì ọmọ Ọlápàdé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé mo kí yín. wá fi mí dára rè. ọmọ tó farati mo kí ẹ. ọmọ Ẹ̀gbámọlúsàbí agbòǹgbà kàlà. alimoli kò alikudu so. Olúwa tóbi lọ́ba mo kí yín. Afẹ́fẹ́ ọmọ májẹ̀mú mo kí yín. Ades bàbá Mr Portable gbogbo yín pátá ni mo kí. Haji Alukuman Ahmed mo kí yín aláṣẹ àti olùdarí Kaya Radio TV. bẹ́ẹ̀ ọdún ni mímì ìsàìmọ̀ fọlọ́kọ lẹ́ẹ̀kan sí orúkọ mi ò yí padà orúkọ mi ni Olúbísí ọmọ bíbí Akínlóye Ìkòyí Ẹ̀sọ́ ọmọ asọ̀túnṣòsì mọ́ babì kan jẹ́ àwọ̀nà tara rìnrìn mọ̀jẹ́ ọmọ wọn nílùú Èkó nífẹ̀ẹ́. ní kí á dá bàbá yẹ. mọ fọ ọmọ dà mí láàmú o. aláwọ̀ máa mi kò bẹ̀ ọ́ o. ó tún di ọjọ́ mẹ́jọ níwọ̀n ìgbà tá a máa mú ètò ọjọ́ ajé wá fún yín lágbára lọ́wọ́ Elédùmarè ọba. ọlọ́run bí mo mọ̀ bẹ̀ ọ́ o. asipili mu wá nínú o. elira ọ̀sà elita báàgì síta. asipili báàgì. àmọ́ kó tó di wípé mo lọ ẹ̀jẹ̀ ẹ máa fi léyìí ṣe ìgbádùn náà. àdúrà kan wà tó ṣe pé mo máa ń gbà fún gbogbo abiyamọ àgbáyé pátá ẹbí mi ẹni báwo ni mo ṣe máa ń gbà á. ẹrù kan wà tó ṣe wípé alábíamọ òkì tún wò lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó láyé tó ní ọ̀run wọn ò ní gbé káyín mọ́lé o
wọn ò ní gbé ká èmi náà mọ́lé, wọn ò dẹ̀ ní gbé káwọn òbí mi mọ́lé láṣẹ Elédùmarè ọba. Ojú tí ẹ fi ń wò mí ò ní fọ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ etí tí ẹ fi ń gbọ́ mi ò ní di. Ó tún di ọ̀la, ó di ọjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè ọba. Ọlọ́run má gbàgbé mi o, lọ́wọ́ rẹ̀ mo fọ̀rọ̀ mi lé. Àsìkò tí wọ́n lò láyé má jẹ́ ń jìyà mọ́ o bàbá. Ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni. Kùtùkùtù ni mo gbóhùn létí mi. Ẹ ó ń wá ìyọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ kọrin tuntun sí orúkọ rẹ̀ ẹ̀yin ilẹ̀ mímọ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ Ọlọ́run máa bọ̀ wá, máa bọ̀, máa bọ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa bọ̀ wá o. Ọlọ́run ló ń jàgẹ́nu ẹni tí bí amú àtàmú tìbí tí kà. Adùnú bàbá mi mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, adùnú dání mi mi ò gbọ́. Ìṣẹ̀dá o máa jẹ jẹ̀bi orí mi. Torí ẹ̀mú gan. Ìṣẹ̀dá o máa jẹ jẹ̀bi orí mi. Gbogbo ìgbà tí mo bá ti ké orí, Ẹlẹ́dàá mi aṣá máa gbèjà mi. Olúwa. Orí mi gbèmí níjà. Ọlọ́run àjẹnú Jerusalem. Olórí mi fún bẹ́ẹ̀ mi. Olúwa. Ìṣẹ̀dá o máa jẹ jẹ̀bi orí mi. Ìṣẹ̀dá mi. Adùnú bàbá mi mi ò gbọ́. Ìlú dání mi. Ìṣẹ̀dá o máa jẹ jẹ̀bi orí mi. Gbogbo ìgbà tí mo bá ti ké orí o, Ẹlẹ́dàá mi aṣá máa gbèjà mi.